Jòhánù orí 5 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Lẹ́yìn kan wọ̀nyí, àjọ àwọn Júù kan kò, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí ibodè àgùntàn tí à ń pè ní Bẹ́tẹ́sdà ní èdè Hébérù tí ó ní ìloro 5. Nínú wọ̀nyí lé ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí, àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ, wọ́n sì dúró de ríru omi. Nítorí áńgẹ́lì á máa dìgbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, á sì máa rú omi. Lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán, ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára dídá nínú àrùnkárùn tí ó ní. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 38. Bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀, tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé, ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Abirùn náà dá a lóhùn wípé, ọ̀gbẹ́ni, èmi kò lí ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi. Nítorí náà àwọn Júù wí fún ọkùnrin náà tí ó mú lára dá pé, ọjọ́ ìsinmi lé òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Ó sì dá wọn lóhùn wípé, ẹni tí ó mú mi lára dá, òun ni ó wí fún mi pé, gbé àkéte rẹ kí o sì máa rìn. Nígbà náà ni wọ́n bi í léèrè wípé, ọkùnrin wo lẹni tí ó wí fún ọ pé, gbé àkéte rẹ kí o sì máa rìn? Ẹni tí a mú lára dá náà kò sì mọ ẹni tí í ṣe, nítorí Jésù ti kúrò níbẹ̀, nítorí àwọn ènìyàn púpọ̀ wà níbẹ̀. Lẹ́yìn náà Jésù rí i ní tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, wò ó, a mú ọ lára dá, má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí ó burú jù yìí lọ kí ó má bàa dé bá ọ. Ọkùnrin náà lọ, ó sì sọ fún àwọn Júù pé Jésù lẹni tó mú òun lára dá. Nítorí èyí lé àwọn Júù tí sì ń ṣe inúnibíni sí Jésù, wọ́n sì ń wá ọ̀nà àti pa, nítorí tí à ń ṣe nǹkan wọ̀nyí ní ọjọ́ ìsinmi. Jésù dá wọn lóhùn wípé, bàbá mi ń ṣiṣẹ́ títí di ìsinsìnyí, èmi sì ń ṣiṣẹ́. Nítorí èyí lé àwọn Júù túbọ̀ ń wá ọ̀nà àti pa, kì í ṣe nítorí pé ó bà ọjọ́ ìsinmi jẹ́ nìkan ni, ṣùgbọ́n ó wí pẹ̀lú pé bàbá òun lé Ọlọ́run ṣe, ó mú ara rẹ̀ bá Ọlọ́run dọ́gba. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ kò lè ṣe ohunkóhun fún ara rẹ̀ bí kò ṣe ohun tí ó bá rí pé bàbá ń ṣe. Nítorí ohunkóhun tí ó bá ń ṣe wọ̀nyí ni ọmọ sì ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nítorí bàbá fẹ́ràn ọmọ, ó sì fi ohun gbogbo tí òun tìkára rẹ̀ ń ṣe hàn án. Òun ó sì fi iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ hàn án, kí ẹnu kí ó lè yà yín. Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ń jí òkú dìde, tí ó sì ń sọ wọ́n di ààyè, bẹ́ẹ̀ ni ọmọ sì ń sọ àwọn tí ó fẹ́ di ààyè. Nítorí pé bàbá kì í ṣe ìdájọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n ó ti fi gbogbo ìdájọ́ lé ọmọ lọ́wọ́, kí gbogbo ènìyàn kí ó lè máa fi ọlá fún ọmọ gẹ́gẹ́ bí wọ́n ti ń fi ọlá fún bàbá. Ẹni tí kò bá fi ọlá fún ọmọ, kò fi ọlá fún bàbá tí ó rán an. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi, tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, ó ní ìyè tí kò ní pẹ̀kun, òun kì yóò sì wá sí ìdájọ́, ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sí ìyè. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, wákàtí náà ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn òkú yóò gbọ́ ohùn ọmọ Ọlọ́run, àwọn tí ó bá gbọ́ yóò sì yè. Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ní ìyè nínú ara rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó sì fi fún ọmọ láti ní ìyè nínú ara rẹ̀. Ó sì fún un ní àṣẹ láti máa ṣe ìdájọ́ pẹ̀lú, nítorí tí òun ṣe ọmọ ènìyàn. Kí èyí kí ó má ṣe yà yín lé ẹnu, nítorí pé wákàtí ń bọ̀, nínú èyí tí gbogbo àwọn tí ó wà ní isà òkú yóò gbọ́ ohùn rẹ̀. Wọn ó sì jáde wá, àwọn tí ó ṣe rere sí àjíǹde ìyè, àwọn tí ó sì ṣe búburú sí àjíǹde ìdájọ́. Èmi kò lè ṣe ohun kan fún ara mi, bí mo bá ti ń gbọ́, mò ń dájọ́, òdodo sì ni ìdájọ́ mi, nítorí èmi kò wá ìfẹ́ ti èmi tìkára mi, bí kò ṣe ìfẹ́ ti ẹni tí ó rán mi. Bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Ẹlòmíràn lé ẹni tí ń jẹ́rìí mi, èmi sì mọ̀ pé òtítọ́ lé ẹ̀rí mi tí ó jẹ́. Ẹ̀yin ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Jòhánù, òun sì ti jẹ́rìí sí òtítọ́, ṣùgbọ́n èmi kò gba ẹ̀rí lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n nǹkan wọ̀nyí lé èmi sọ, kí ẹ̀yin kí ó lè là. Òun ní fìtílà tí ó ń jó, tí ó sì ń tàn mọ́lẹ̀, ẹ̀yin sì fẹ́ fún
sáà kan láti máa yọ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀. Ṣùgbọ́n èmi ni ẹ̀rí tí ó pọ̀ jù tí Jòhánù lọ, nítorí pé iṣẹ́ tí Baba ti fi fún mi láti ṣe parí. Iṣẹ́ náà pàápàá lé èmi ṣe ní jẹ́rìí mi pé Baba ló rán mi, àti Baba tí ó rán mi ti jẹ́rìí mi. Ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ nígbà kan rí, bẹ́ẹ̀ ni ẹ kò rí àwọ̀ rẹ̀. Ẹ kò sì ní ọ̀rọ̀ rẹ̀ láti máa gbé inú yín, nítorí ẹni tí ó rán mi òun ni ẹ̀yin kò gbàgbọ́. Ẹ̀yin wá inú ìwé mímọ́, nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun. Wọ̀nyí sì ni àwọn tí ń jẹ́rìí mi. Ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi kí ẹ̀yin kí ó lè ní ìyè. Èmi kò gba ògo lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n èmi mọ̀ yín pé ẹ̀yin tìkára yín kò ní ìfẹ́ Ọlọ́run nínú yín. Èmi wà lé orúkọ Bàbá mi, ẹ̀yin kò sì gbà mí. Bí ẹlòmíràn bá wà lé orúkọ ara rẹ̀, òun ni ẹ̀yin ò gbà. Ẹ̀yin ò ti ṣe lè gbàgbọ́. Ẹ̀yin tí ń gba ògo lọ́dọ̀ ara yín, tí kò wá ògo tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run nìkan wá. Ẹ má ṣe rò pé èmi ò fi yín sùn lọ́dọ̀ Bàbá. Ẹni tí ń fi yín sùn wá, àní Mósè, ẹni tí ẹ̀yin gbẹ́kẹ̀lé. Nítorí pé ẹ̀yin ìbá gba Mósè gbọ́, ẹ̀yin ìbá gbà mí gbọ́, nítorí ó kọ ìwé nípa ti èmi. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gba ìwé rẹ̀ gbọ́, ẹ̀yin ò ti ṣe gba ọ̀rọ̀ mi gbọ́.